alaye alaye wa se bobo yen ko ile e da sila we lo n fe lo gbase le ni bo godo ise yen gba e fa so e ya jari ala e ba so e je se ki lo sele ki lo sele wo ke won bi ere e da so e da mi sila ara eleke o lo n fe lo sise ni mo wa gbo bi to tin so to n pariwo rere e ti ko sami adura mi akoba to wo yen ko seni ti o le kun ohun lo se gbodo fokan ton yanju nitori pe opolopo awon ta n ba se kathirun min al khulatai aksaruhum la yaqilun gbogbo opolopo nu awon ta n ba se won ni fe yan denu so ra kunrin ton wo ti won faso re yan yen o fokan ton re ni won wa ti tori pe fe lo gba orire ese to ti se won lojo to ti pe ohun ni won wa wu jade ti won fi ba yo re je mo gba aladua fun gbogbo oju ti n wo mi leni oju aje yi o ni ra ko ba laye re ani gbogbo emi buruku gbogbo emi osi gbogbo emi ati awon eyan bi ti won ma nda aye eyan lamu ti won ki fe je ki yan ri orire se lati ni ilo olohun yo finu agbara re jo gbogbo won sonu gbogbo eni ti o fe je ko la laye alakoba eyan to fe je ko ro re keyin si kirikiri gbogbo eni to ba rin leni ojo aje ti yo wa da oro re ru to fi wa kabamo lati ni ilo ipinya o de laarin yin kokoro buruku agadagodo osi taye fi die ti won fe je ko ni tesiwaju leni oba mi o ba ijadanu bo ba le ba mi sami adura igada ori re re to tin le latojo to ti pe yo te lowo leni